Kí n tó káàdì ìtẹ̀lé binary operation nílẹ̀ pátápátá, máa ṣe ìpèníjà ẹlẹ́ẹ̀karùn-ún eléyìí tí mo fún wa lánàá. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ àwa tá fi èsì iṣẹ́ wa ránṣẹ́. Ìbéèrè náà sọ pé ká yẹ̀wò bóyá sẹ́ẹ̀tì tá ń wò yìí o àti operation yìí o z plus, ẹ má gbàgbé a ní z níbẹ̀ yẹn, ó já sí integer. Kí ni à ń pè ní integer? Integer ni àwọn nọ́mbà kan tó jẹ́ pé ó lè ṣe kí ni, sẹ́ẹ̀tì nọ́mbà kan tó jẹ́ pé ó lè jẹ́ positive, àwọn tó jẹ́ pé kí ni o negative tàbí zero ni wọ́n. So tí tá bá ní nọ́mbà tó jẹ́ pé ó jẹ́ positive, negative àti zero, àkójọ gbogbo àwọn nọ́mbà àwọn pátá àwọn là ń pè ní kí ni integer. Àti mọ operation addition wa tá mọ̀ sí ìròpọ̀. So wọ́n á ní ká yẹ̀wò pé bóyá group ni. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé mo lá máa sọ pé sẹ́ẹ̀tì kan jẹ́ group tó bá jẹ́ pé ó ṣe kí ni o, ó bá tẹ̀lé àwọn òfin yìí. Òfin alákọ̀ọ́kọ́ náà ni pé kí ni z yẹn ó gbọ́dọ̀ mọ́ wà closed. Òun náà ni pé z gbọ́dọ̀ mọ́ wà closed. Kí là ń pè lófin closure? Ni pé tí n bá mú element méjì nínú set yìí, tí n bá fi wọ́n ṣiṣẹ́ papọ̀, ṣe pé zero ni wọ́n ní ká lò mí báyìí, tí n bá rò wọ́n papọ̀, ó gbọ́dọ̀ mọ́ ìròpọ̀ wọn náà gbọ́dọ̀ mọ́ wà nínú set yẹn. Alákọ̀ọ́kọ́ nìyẹn tí a mọ̀ sí closure. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ó gbọ́dọ̀ wà associative. Kí òfin associativity náà ni pé a máa sọ pé operation kan wà associative gẹ́gẹ́ bí plus níbí báyìí. Tó bá jẹ́ pé n bá ń fi element mẹ́ta ṣiṣẹ́, bóyá a b c nínú set mi, tó á jẹ́ pé ọ̀nà mọ́ gbà tó wọn kò ṣe pàtàkì. Ọ̀nà ni pé a plus b plus c yẹ níbí báyìí yóò mọ̀ jẹ́ a plus b plus c. Ẹ rí pé tẹ́ bá ṣàkíyèsí bracket alákọ̀ọ́kọ́, bracket apá òsì mi méjì gbẹ̀yìn ló kó sínú, tapá ọ̀tún méjì alákọ̀ọ́kọ́ ló kó sínú. Tó wáyé pé tí n bá ṣe ń gbà náà kò fún mi ní nǹkan kan náà, a máa sọ pé wọ́n associative. So adẹ̀ní kí ni o, existence of identity. Òun náà ni pé fún gbogbo a àti e nínú set wa o, a máa ní element kan gbòógì kan tó jẹ́ pé àṣọ ni o. There exists e tó jẹ́ pé kí ni o, tí n bá ro element yẹn mọ́ element mìíràn nínú set mi, bóyá lápá tún ni àbápọ̀ sí o, yóò máa fún mi ní element yẹn padà. Wọ́n là ń pè ní kí ni identity. Adẹ̀ní inverse. So òun náà ni pé kí ni àṣọ náà ní fún gbogbo àwọn element kan tó jẹ́ pé tí n bá ní a inverse mi kó máa jẹ́ inverse nínú set mi o. Tí n bá ṣe kí ni o, tí n bá rò wọ́n pọ̀, bóyá lápá tún ni àbápá sí mi, yóò mọ̀ fún mi ní identity element padà. A ní tá bá ní àwọn kí ni o, tí àwọn òfin alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin yìí tó bá ṣiṣẹ́, ajá sí pé a máa sọ pé set yẹn jẹ́ group. So mo dẹ̀ sọ fún wa tó bá jẹ́ pé ó tún ní kí ni o, property mìíràn tó yàtọ̀ sáwọn mẹ́rẹ̀ẹ̀rin tá dákọ̀ yìí tí a mọ̀ sí commutative. Kí ni commutative? Tó yẹ pé ọ̀nà mọ́ gbà tó àwọn element yẹn kò ṣe pàtàkì. Tí n bá ro alákọ̀ọ́kọ́ pọ̀ mẹ́lẹ́ẹ̀kejì, tí n bá yí wọn kó tó yẹ pé ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú alákọ̀ọ́kọ́ tó tún fún mi ní nǹkan kan náà, ajá sí pé wọ́n wà commutative nìyẹn. Ó yẹ jẹ́ ká wá yẹ̀ wọ́n wò lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ìjẹ́ sí set yìí wà closed. So tí ẹ rí pé wà closed. Ìdí tó fi wà closed náà ni pé kí ni, tí n bá mú element méjì nínú integer mi, tí n bá ro àwọn méjèèjì papọ̀, kí ni ó mọ̀ fún mi padà? Inú integer náà ni ó mọ̀ wà. Ẹbẹ́ sì mọ̀ sí ní ṣùgbọ́n dákẹ́ mọ́ fàpẹ́rẹ́ lẹ̀kẹ́ fi lè ṣàlàyé. Ẹ rí pé nísìnyí wọ́n àyí integer ni o, 2 náà integer ni o. Ẹ rí pé ròpọ̀ 1 àti 2 kí ni ó mọ̀ fún mi? 3 náà dẹ̀ ṣe kí ni o, ó jẹ́ integer. Adẹ̀ tí mọ̀ pé tá bá ní integer, òun náà ni àwọn set tó kó positive number sínú, negative number àti kí ni o, àti 0. Ajá sí pé hence z is closed. Bó ni associativity nǹkan? Ẹgbẹ́ associative náà ni pé kí ni o, fún gbogbo element mẹ́ta tó wà nínú set mi, ọ̀nà gbà tó wọ́n kò ní mọ̀ ṣe pàtàkì o. A plus b plus c yóò mọ̀ jẹ́ a plus b plus c. Ẹgbẹ́ tẹ́ bá ṣàkíyèsí rẹ̀, tí n bá yọ bracket lára wọn, ṣe pé yóò mọ̀ jẹ́ a plus b plus c, a plus b plus c. Ẹ rí pé kankan náà ni. Ajá sí pé addition bẹ́ẹ̀ wọ́n wà associative. Tó bá wù mí mo tún lè fi àpẹẹrẹ kan lélẹ̀. Báyìí nísìnyí tí bá ní eg fún 1 2 3 nínú z, ẹ kì í bá wọ pé 1 plus 2 plus 3 yóò mọ̀ ṣe déédéé pẹ̀lú kí ni o,
1 plus 2 plus 3 ó yá 1 plus 2 jẹ́ 3 3 plus 3 1 plus 5 ẹ rí pé kí la méjèèjì jẹ́ 6 hence addition náà ṣe kí ni ó wà associative so tí bá so ẹ rí pé ẹlẹ́ẹ̀kẹta wọn náà ni pé kí ni existence of identity ẹ rí pé a mọ̀ rí nínú sẹ́ẹ̀tì wa yẹn pé there exists bẹ́ẹ̀ sì máa kọ there exists nínú math lélẹ̀ so a máa rí nínú sẹ́ẹ̀tì wa yẹn ẹ́límẹ́ǹtì kan gbòógì kan tó ẹ pé tá a bá rò papọ̀ mọ́ nọ́mbà kan yóò mọ̀ fún wa nọ́mbà yẹn padà bẹ́ẹ̀ a plus e bẹ́ẹ̀ lápá tún àbí lápá sí yóò mọ̀ fún wa nọ́mbà yẹn padà sọ wà nínú integer ẹ̀rí pọ̀ wà 0 ni o ẹ rí pé kí ni mo rò mọ́ nọ́mbà kan tí yóò mọ̀ fún mi nọ́mbà wọn padà 0 ni so náà ni pé kí ni a plus 0 yóò mọ̀ fún mi ní a padà o ẹ̀gẹ̀tẹ̀ bá yẹ̀ wò ní sí pé tí bá ní 5 kí ni mo rò mọ́ 5 tí yóò mọ̀ fún mi ní 5 padà kí ni mo rò mọ́ 7 tí yóò mọ̀ fún mi 7 padà ẹ rí pé kí ni wọ́n ẹ rí pé 0 ni o so hence so there exists an identity element mo rò tí a bá níparí òun náà ni pé kí ni inverse ẹ má gbàgbé òfin inverse náà ni pé kí ni o fún gbogbo ae àti a inverse nínú z so tí a bá tàbí kí wọ́n pé gbogbo ae nínú z a máa rí element kan tá à ń pè nínú a inverse tó yẹ pé tí n bá rò papọ̀ mọ́ sẹ́ẹ̀tì mi bẹ́ẹ̀ lápá tún àbí lápá sìn yóò mọ̀ fún mi ní 0 tí ń ṣe identity element ẹ̀ pé sọ wà ọwà ọ̀ ẹ̀sẹ̀ tẹ́ bá mọ̀ pé inverse nọ́mbà kan additive inverse àwọn nọ́mbà yẹn náà ní pé kí ni kò mọ̀ jẹ́ negative wọn so tí bá kí ni mo rò mọ́ 5 tí ó mọ̀ fún mi ní 5 tí ó mọ̀ fún mi ní 0 tó jẹ́ identity ẹ̀ rí pé kí ni o -5 ni o -5 yìí la ń pè ní additive inverse kí ni máa rò pé wọ́n -2 tí ó mọ̀ fún mi ní -2 padà ẹ rí pé -2 náà ni tí ń ṣe kí ni o tí ń ṣe 2 yóò mọ̀ fún mi 0 pé tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ apá tún àtàpá sí náà ló bá ṣe tó délé mo lè sọ pé -2 plus 2 0 náà ni ó mọ̀ fún mi so tí bá a jẹ́ sí pé a ní kí ni o inverse element ká pè ní kí ni o -a tó ẹ pé tí ń bá rò mọ́ kan so tí bá báyá lápá tún àtàpá sí yóò mọ̀ fún mi ní kí ni padà yóò mọ̀ fún mi ní 0 ẹ rí pé ìgbà tó yẹ pé z mi tó wà closed so tí bá operation mi ó wà associative mo ní identity a tún ní kí ni o a ní inverse ajẹ́ gbé ní hence z set one fún yẹn is a group ọ̀dà kágbọ́n fẹ́ ká yẹ ó pé bọ́yọ́ jẹ́ commutative group àbí abelian group náà kò lè ọ̀nà nípa ayẹ commutative rẹ̀ náà ó pé for every a b in this set a plus b yóò máa fún mi ní b plus a ẹ rí pé ọ̀nà mọ́ ọgbà tó wọn kò ṣe pàtàkì tí n bá ní 3 plus 4 ẹ rí pé kí ni ó máa fún mi padà 4 plus 3 tí ń ṣe kí ni o tó náà jẹ́ 7 ayá sí pé kí ni o plus mi náà ó wà commutative so ìgbà tó ti ní òfin kan sí yẹn tó ti pé 5 ajá sí pé mo lè sọ pé kí ni o group ní tòótọ́ ṣùgbọ́n abelian group ni o abelian group ajá sí pé mo lè máa sọ pé gbogbo group ni ó mọ jẹ́ abelian group gbogbo abelian group ni ó mọ jẹ́ kí ni o group ṣùgbọ́n kí ṣe gbogbo group ni ó mọ wà abelian torí kí n tó sọ pé group kan wà abelian ajá sí pé gbọ́dọ̀ ní kí ni o additional property of commutative pẹ̀lú gọlọ́mọba máa máa dó níbi ìtẹ̀lé binary operation báyìí a máa bọ́ sí àwọn iṣẹ́ tó kàn ní ọjọ́ iwájú ẹ ṣé pọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa.